ọmọ ló ní ọjọ́ ọmọ ló ní ọjọ́ wa àwọn ọmọ rẹ kí ọkú ọdún ọmọ ló ràn wá wá. ọmọ ló ràn wá wá òwe ọmọ ló ràn wá wá òwà àwọn ọmọ rẹ kí ọkú ọdún ọmọ ló ràn wá wá. àpáta dé àpáta Apataewi dé èrò gbogbo yẹ jáṣẹ́ ló ní pápápá Ifẹ̀tẹ̀dó là wá ń lọ nílé olúwa kẹ́mi oyè bọ́lá olóríire abiyamọ aya ọ̀kẹ́ máa gbẹ́ dídùn ẹnu mi ò ní lọ́dún rẹ ọmọ ọmọ tó yè okú ọdún okú yèdùn gbogbo ọmọ rẹ ni wọ́n ní ká máa kíyọ wọ́n ní lónìí ọjọ́ bí rẹ wọ́n ní ká gbẹ́nu dákẹ́ òwúlò wọ́n ní kí n wá máa kíyọ kí n máa kíyọ kí n kí ó délé bàbá tó bí ọlọ́mọ Ifẹ̀tẹ̀dó ní í ṣe lé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin ti fẹ́ South Local Government ó yẹ wọ́n máa gbẹ́ dídùn ẹnu tèmi ilẹ̀ ọmọ olúfẹ̀ tó bá jẹ́ tàgbélé bàbá tó bí ọlọ́mọ ohun tó dá mi lójú gidi ní tó mọ̀ wípé ká mọ ni kì í ṣẹgbẹ́ kárí ni èmi mọ̀ ó yẹ jẹ́ á lọ ọmọ òdó ni mo dùn lóore bẹ̀rẹ̀ ní àkùn ọmọ tẹ́ni wíjọ́ ọmọ afọṣẹfọṣọ kọ́mẹlòmíràn bẹ́rù bọ̀ ọmọ wa ọmọ ọwọ́ ọmọ ẹkùn ọmọ ọba tí ò ní kọ́là ó yá máa dọ́ ìyá mi ó ń rùmúrùmú lómi lára apọ́nbẹ́kọ rẹ ìwọ lọmọ nílùkọ àbábá ti rí bá ọmọ nílùkọ tí wọ́n bá wọ ẹkùn ṣe akitipe ìdí erin ni wọ́n fi sọsán rẹ̀ ó ní kẹ́kẹ́ kan ògbìdọ̀ jó abàbàjà kan ògbìdọ̀ tó kò yẹsẹ̀ ògèdègèdè oníṣọ̀bọ̀rọ̀ nìkan ni ojú olù náà ya sọ̀bọ̀rọ̀ ojú mi ń wù mí ẹ jẹ́ kí ibi dèdè kó mọ́ ń bá lọ́bẹ̀ ìwọ lọ máa sòókò lójú ìwọ lọ máa sòókò bí ìjà ìwọ lọmọ ọba ṣèbọ́mọba ní jẹ́ sòókò ìyá mi tó bá ní kí n mọ kìọ́ èmi lè kí ọ́ dọ̀la okú ọdún okú yèdú o bó o ti sọdún èyí wàá sọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé ò ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́ ò ní báwọn náà jà wàràwàrà nípele lásán